kan inu awon ta fi ma so ri bi tin salaye loko kan yi fasa liko kan ni se inu awon ta fi ma wi pe tazawufu da anabi tun se kini kan to to la awon sahabi fe se to ni won gboro se anabi ko fun won pe ma se e ma se iwa yo le ka emi yo gbe kini nkan na ohun na npe ni alwizol ko ma ti won npe be ko ma kogori kogbo ko ma yo sa de ma wo ti la ba won ni si ni yo ma le duje la ba won e get here alwizol e bo te gogu le alwizol yi ohun ni ki a da awe po like ka pe gege bi awe agbayipo awe biribiri ba won awe biribiri o ba lo ninu iwo ba lo nu wa ni awe biribiri be ni agba ohun agbayipo odun ko to agbayipo ojo anabi se nu ramadan anabi gba awe meta nu ramadan ati o sinu ti o si jesari ko ni jesari be ni ko se ni sinu ohun na npe ni alwizol meta lo meta o se meta le yo ko se meta o gba merin be ri o gba meta be ti o sinu ta anabi o si ani ko sinu o si jesari ogba bel yipo yen ti nkan kan o kan enu re ogbo agbo agboye toton kan tunu se o se la aklan wala sharaba la ilaha illa la kumumi be no je nkan kumumi be ni o si je nkan kan anabi se be la nojo meta inu ramadana kuwa la ilaha illa la ton ti bi won ti volon ti so fun wa ki wa kulu wa sharabu ataya tabayyan lakum al khayt al abyad min al khayt al abyad min al fajr beni se ma pe ara kulu wa sharabu amuru ni ama amuru ibaha ni amuru ibahi ni o ti ma o ke samuru wajibi to ta amuru wajibi ni anabi o ni lojo meta ko ma je to lon si ni wa kulu wa sharabu o ka ona ka tun ni una to una to fe inu awon awa miru awon alamari anabi wa lo be ko wa se be awon sahaba igba to di ojo keta won ri pa anabi o sin lati jeta igba to ojo keta awon na ba sinu ana e se ton kalu ko sinu won ni ah awon na be ma gba bi wa anabi tin to se ngba yi ni yo anabi tin gba ni igba yen wa ri e ma gbo anabi wa so fun won wi pe ah e gbodo gba be won afara ma fun yin ke gba be awon sahabi wa ni ah iwo nsi orohun iwo to ojo gawa o ngba kila wo ko subu te wa ta ni se bi re ka ro gba biribiri anabi le gboro se be tori pe e le vira yin we mi leadership la anabi ke se boss eh leadership ni e le vira yin we mi o tori wi pe to ba dasiko ozinu a malaika ni o wa o ti ba won o yu mi lai jeun malaika no ambe yin to ba dasiko sari won o wa won gbe sari si mi la lohun o fi mala wi pe ohun gba ipo ni ojo meta bo ba rin jile o kan ti n wi ke se ma to si eri ti n wo yin lenu ni koda ngba awon sahabi kan wa yari pe rara awon sa se be ni anabi ni to eyin e mura si awe suku meji ti e pari la ilaha illa allah awe ku meji ti e pari won sa gba awe pari anabi ni e bi e ba ye pe fe damu yin olohun yo yin ti oja si pa we ti ku di e ti o pari e ba mo bi e ku si o sa jo lala si ayin ta nabi so ba awon sahaba bi ani e ma se pe se bi mi tijani e se to fi ja si wi pe tohun ti bolohun ti ni ohun ti yonda nabi ani gbogbo to ba wu o ma se o tun amura si ibada leyin gba to lo soro yi tan o tun amura si ibada ko tun wa jeun laarin ojo meta ko ti e je nkan kan o gba we biribiri la ilaha illa allah ko mo ni se pa nabi gba we biribiri yo ma wa kini si ni o le ri àwọn afa wa ni àwọn afa wa ni kila nabi n zeun adura adi o tun kun ti n wa lodo olohun won wa wa di kila nabi n wa to fi ri bẹẹ n ti wọn tori ẹ wa ti fi n se wahala to bayi ọwọ re o tun wa te nkan naa ta nabi fi ku laye. sallallahu alayhi wa sallam ọwọ anabi o te n ta nabi to n wa bẹẹni tohun bó se tun mura si yi sinu kini nkan ti n wa inwa al-maqamul mahmud la ilaha illa allah isinwa al-wasila la ilaha illa isinwa ad-darajatu ar-rafi'a la ilaha illa janna lameta olohun o yondare ko fun olohun kan so fun de enu gugu wala ta nabi se olohun kan wala saufa yu'tika rabbuka fatarda e pada saufa yen teswif ko ojina abẹ́yìn náà kẹlẹ́ yín wọn kí wọ́n pè é wọlé bàbá ó jìnnà kìí ṣe ọ̀rọ̀ tó sí kọ́ ń padà fún ọdẹ àmọ́ yìí tí ì fún ọ nísìnyí má fọkàn sí nísìnyí nígbà tí wọ́n múra tí ń lọ tòun tí bó ti ṣe wàhálà ta wíyí náà tó nígbà tí múra tí ń lọ ọwọ́ ní gbogbo ẹ̀yin sahaba òun fẹ́ bẹ̀yìn sẹ́kẹ̀ẹ́ ẹ máa jẹ ìsásẹ̀mí ìtumọ̀lùmọ̀ wá zina
You ask them only Zorat. Ever go Mazin and then we are cool, Miss Lamaya cool. It's in my wing, am I? Am I? Am I tell you? Doma Zelulia Luasila. Evan Bede Wasila or any got down for me? And Evan Sofon, and you got down for me Wasila na. For in the Haman Silla Tom Filijana. Aye can Wasila. Lalijana. La tambaghi illa li abdin min ibadillah enu gbugbu awon eru olorun ati gbugbu awon nabi olorun eni kan soso olorun so fun ofun amolorun won mensan eni to fe fun fa ariju an akuna ana huwa mo fe ko je pe mi olorun won yo ndare fun anabi na wa promise wa huwa man za'ala li al wasila halat la shafaati yawm al qiyamah o le ma bere ba awon erinu igba anabi ton bere wasila won na kayun ko se eni ti e ka tori gbugbu awon muazinu ni ma wi be pe wa ati muhammad al wasilata wal fadila wad darajata ar rafia wa ba'si al maqama mahmuda alladhi wa'adtahu olorun sa de won ni pe to la zawu fa yon ti ka robu ka baterba ma fo kan si ni sasinde ma fo kan si ni sasin ma pada si baya ohun lo fa ngba ti ohun lo gbugbu wahala ta nabi nse ohun tori iru nkan yi ni bi nse na fe nbe ni kan meta on papa ke je poro alijana alijana ti suo but makoma yen nu alijanna lekun ni olon le nikan lo ni yara hun baba de asoro ke ofisi ponu e ehn ke ba kan wa de asoro ja waju adu adu ngeti so eyin unu la won ta sawufu na wa nsare bo la won ro ti gbawe elomi na won gbawe agbayi ku be awon ma won afa ti won gba lawon eni olon be ni baba se pe awon na fe joba nabi pe anabi odidi anabi olon lo gbawe agbayi ku ti o jeun yi bo nti wa àwọn náà wá ń sáré wípé bọ́lọ́hun ò tiẹ̀ àwọn ò gbogbo ń tó ànábì tọ́ sí àwọn ò lè tọ́ sí àmọ́ káwọn ò tiẹ̀ fojú kan lálùkì àmọ́ báwọn bá fojú kan táwọn ọ̀dà ni wọ́n ń torí ẹ̀ ṣe wàhálà tó bí tàṣàwùfù ọlọ́run ni wọ́n ń wà tẹ̀síkìyà tó nọ́fs wọ́n fẹ́ kí ẹ̀mí yìí ọmọ kọ́mọ sí ìdọ̀tí kankan bẹ́ẹ̀ ò tiẹ̀ èyí ò àáfin mà wípé tàṣàwùfù ń bẹ lóòótọ́ pàtì kan lódìdí bẹ́ẹ̀ ni.